could target disarmament effort more effectively. This is coming almost 10 years after the country conducted its first survey in 2016. The presidency has criticized the former Vice President Alhaji Atiku Abubakar over his pledge to restore petrol subsidy if elected president in 2027, describing the proposal as deceptive and capable of undermining the country's economic recovery. The special advisor to the president on media and public communication, Sunday Dare, stated this in a public notice issued today following Atiku's declaration that he would reverse the subsidy removal if elected. Dare accused Atiku of attempting to manipulate Nigerians for political gains, noting that the former vice president's position could halt the ongoing recovery across various sectors of the economy. The former vice president made the pledge during a live streaming session while responding to questions on the removal of petrol subsidy and how the savings from the policy had been utilized. The Speaker of the House of Representatives, Tajuddin Abbas, assured Nigerians that the federal government is committed to conducting free, fair, and credible general elections in 2027, adding that the House is providing legislative backing to the democratic process. Speaking through the House leader, Professor Julius Ohombere, when he received a delegation from the International Republican Institution, IRI, on the courtesy visit, the Speaker Abbas pointed to the successful conduct of the Osun State governorship election, which has been widely adjudicated as free, fair, and credible. He also decried the low representation of women in parliament, stating that there are only 15 women among the 360 members of the House and 4 among the 109 senators. The Speaker stressed the need to democratize the political space to create equal opportunities in politics and participation in government. The Independent National Electoral Commission, INEC, has assured Nigerians that it will improve on the conduct of the Osun State governorship election ahead of the 2027 general elections. The Commission gave the assurance when it received a vote of confidence from a coalition of civil society organizations, the opposition political parties, ethnic nationalities, and other democratic stakeholders who commended its conduct of the Osun poll and rallied behind its chairman, Professor Joash Amupita. Receiving the coalition on behalf of the INEC chairman, the National Commissioner and the chairman of the Information and Voter Education Committee, Mohammed Aruna, thanked the group for its positive assessment of the Osun State election. Aruna said the conduct of the election was consistent with the Commission's commitment to conducting free, fair, and credible elections. The National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, the European Union, and the International Institute for Democracy and Electoral Assistance have trained selected journalists in Oyo State on ethical and survival-centered reporting of sexual and gender-based violence. The 2-day capacity-building workshop organized under the EU support to end sexual and gender-based violence program and implemented by the International IDEA is part of an effort to establish a dedicated SGBV media corps across selected states in Nigeria. The head press and public relations unit, NAPTIP, Vincent Adekoya, who addressed journalists on behalf of the Director General of NAPTIP, Binta Lami Adamu Bello, described the workshop as timely
stressing that the media remained a critical partner in the fight against SGBV. NAPTIP Director in Oyo State, Kayode Alfred, and the civil society and community mobilization led the ill support to end sexual and gender-based violence. Mrs. Winifred Achu Ebuso urged journalists to utilize the empowerment program to secure a center survivor in an environment in the nation. My name is Kayode Alfred, and I'm the State Commander of National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, Oyo State Command, Ibadan. It has been 2 days of learning, unlearning, and relearning regarding the sexual and gender-based violence via the role of the media. That is why NAPTIP has organized this program, which was sponsored by the European Union and implemented by International IDEA, to bring journalists together so that their impact, their professionalism can be felt in the course of the prevention of sexual and gender-based violence in Oyo State, to strengthen journalists' course of discharge of their duties, for them to do it ethically in a survivor-centered manner. I see a lot of changes coming up from the angle of the media. I see the media reporting cases ethically. My name is Winifred Achu Ebuson. I'm the Civil Society and Community Mobilization Lead on the EU Support to End Sexual and Gender-Based Violence program. So it's a 4-year program implemented by International ILE. The program is here up until 2029. One of the essence of this, the objective of this training is to provide journalists, well, not just journalists, to provide media practitioners with the skills to develop survivor-centered stories when they report on sexual and gender-based violence. In addition to this training, we would continue by providing mentoring and coaching support through the mentor to the media practitioners that are part of the SGBV Media Corps. The purpose of this training, sexual and gender-based violence, which is organized by NAPTIP with the funding from the European Union and being implemented by the International IDEA, is to get journalists together and establish a specially dedicated sexual and gender-based violence media corps for your state. That is shoulder with the responsibility of escalating issues of SGBV, bringing it the necessary awareness, bringing issue of protection for survivors, ensuring the voice of survivors is heard, ensuring that survivors have a referral pathway, and ensuring that there is justice for survivors. The initiative is aimed at improving the quality, ethics, and coordination of the media and community-based communication on SGBV, while moving reporting away from sensationalism and fragmented coverage to professional, survival-centered, evidence-based and action-oriented journalism. And that's it on the national news. Before we end the news, here are the highlights. President Bola Tinubu is currently meeting with the Osun State Governor Adedamola at the Presidential Villa in Abuja. The Minister of Communications, Innovation and Digital Economy, Dr. Bosun Tijani, disclosed that President Tinubu directed his ministry to install 3,700 base towers across the country to close 20 million digital access gaps. The federal government commenced preparation for a new national baseline survey on illicit small arms and light weapons. The presidency also criticized the former Vice President Atiku Abubakar over his pledge to restore petrol subsidy if elected president in 2027, describing the proposal as deceptive and capable of undermining the country's economic recovery. And finally, the Independent National Electoral Commission, INEC, assured Nigerians that it will improve on the conduct of the Osun State governorship election ahead of the 2027 general elections. The bulletin was compiled and edited by Kemisola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also, like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live on our website www.wellsradio893.com. Also, call or WhatsApp Wells Radio Newsroom on 0916-893-2000 for any eyewitness account. I am Emmanuel-Ojo. Thank you
for listening. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. West Radio 89.3 FM, Kanga Agbemagbe. Ẹ káalẹ́ àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn lẹ́wà la mú wá fún yín láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ìgbà àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu tẹ́wọ́ gba gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ilé iṣẹ́ ààrẹ nílùú Àbújá. Ààrẹ Tinubu ti pàṣẹ fún ṣíṣe àgbékalẹ̀ àwọn ojú òpó eléyìí tó ní ṣe pẹ̀lú àsopọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ẹ̀rọ díjítà lásìkò yìí. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀tun lórí àti ṣe àmójútó àti mímọ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ohun ìjà eléyìí tó ń bẹ lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí. Iléeṣẹ́ ààrẹ bu ẹnu àtẹ́ lu Àtíkù lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀jẹ́ tó jẹ́ fún ọ̀rọ̀ owó ìrànwọ́ lórí epo. Àjọ INEC ti ṣètò tí wọ́n sì ti jẹ́jẹ́ láti mú kí ìyàtọ̀ kó láǹfààní àti wà nínú ètò ìdìbò sí ipò gbogbogbò ọdún 2027 eléyìí tí ó wáyé. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu òní àpè wà nínú ìpàdé papọ̀ pẹ̀lú ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ademola Adeleke ní iléeṣẹ́ ààrẹ nílùú Àbújá. Adeleke ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ àbámẹ́ta sátidé lọ́jọ́ 15 oṣù kẹjọ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party òní àpè gúnlẹ̀ sí iléeṣẹ́ ààrẹ ní nǹkan wọ aago 5:05 kù ìṣẹ́jú 5 nírọ̀lẹ́ òní. Ìpàdé náà eléyìí tí yóò ṣe pẹ̀lú ààrẹ Tinubu òní àpè yóò láǹfààní láti máa bójú wo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìfẹ́ kálukú lágbọn ètò ìṣèlú eléyìí tó sì wá lásìkò tí ọ̀rọ̀ òṣèlú àti ìmọ̀ọ́fẹ́nu ọ̀rọ̀ kò láàrin àwọn ẹgbẹ́ tí ó mọ̀ láǹfààní àti máa jẹ sọ́kàn kálukú ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 eléyìí tó ń bọ̀ lọ́nà. Ìjíròrò àti ìsọ̀rọ̀ papọ̀ yìí òní àpè láǹfààní àti wáyé lẹ́yìn tí a pè wọ́n ní ààrẹ ti ṣe àwọn ìpàdé kọ̀ọ̀kan pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi àti àwọn òṣìṣẹ́ ìjọba káàkiri ní ìgbáradì fún ètò náà. Bí ìròyìn bá tún ṣe ń tẹ̀wọ̀ wájú nínú ìpàdé tí wọ́n ṣe a ó máa jẹ́ kó mọ̀ dé tí ìgbọ̀yìn. Mínísítà fọ́rọ̀ ìbánisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti ọ̀rọ̀ ọgbọ́n àtinúdá àti ètò ọrọ̀ ajé díjítà Dókítà Bọ̀sún Tìjàní ti ṣàfihàn pé ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ fún iléeṣẹ́ ọ̀hún láti kọ́ àwọn ilé iṣẹ́ ìbánisọ̀rọ̀ bíi 4,400 káàkiri orílẹ̀‐èdè yìí láti dín àlàfo iṣẹ́ díjítà kù fáwọn èèyàn eléyìí tó tó bíi 1.20 mílíọ̀nù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Dókítà Tìjàní sọ̀rọ̀ yìí lónìí nílùú Àbújá níbi ètò kan tí wọ́n ṣètò láti fọwọ́ sí àwọn ìlànà àlàyé ìdíwọ̀n àti ọ̀nà ìmúṣẹ eléyìí tí wọ́n gbé kalẹ̀ fáwọn ibùdó àtinúdá káàkiri orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí mínísítà náà ṣe sọ, ó ṣàlàyé pé ààrẹ Tinubu ti kéde pé gbogbo ẹni tó ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ ní àǹfààní sí ọ̀rọ̀ iṣẹ́ ìbánisọ̀rọ̀ láìka ibi tí kálukú ń gbé sí. Ó ní èyí ní ìpìlẹ̀ fún àyípadà sí ètò díjítà, fífún àwọn ará ìlú ní agbára àti ìdàgbàsókè lágbọn ètò ọrọ̀ ajé.
nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà dókítà Tìjàní ṣàlàyé pé ìjọba ààrẹ Bọ́lá Tinubu òun ló ń kọ́ ọjọ́ iwájú díjítà Nàìjíríà lórí àwọn ìpele pàtàkì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìmọ̀ ààrẹ nípa bí ìmọ̀ ẹ̀rọ ṣe lè ní ipa rere lórí ìgbésí ayé àwọn aráàlú sì jẹ́ ohun tí wọ́n ń ṣe àmúlò gẹ́gẹ́ bí ìlànà à ń tẹ̀lé. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìmúrasílẹ̀ fún ìwádìí ọ̀tun lórí ipò orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun ìjà tí kò bófin mu lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan. Wọ́n ṣàfihàn ètò náà lánàá nílùú Àbújá níbi ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan eléyìí tí wọ́n ṣètò láti ṣàyẹ̀wò àwọn ẹ̀kọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà yìí ń kó nínú ìwádìí tó wáyé lọ́dún 2016. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà olùdámọ̀ràn sí ààrẹ lórí ọ̀rọ̀ ààbò ìlú Nuhu Ribadu tí Solomon Fẹ̀yìntọ́lá ṣojú fún ṣàlàyé pé ìtànkálẹ̀ àwọn ohun ìjà lọ́nà tí kò bófin mu òun ló ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò tó ń wáyé káàkiri orílẹ̀-èdè yìí tó ṣàlàyé pé àwọn ohun ìjà náà òun ló ń jẹ́ kí ìjà àwọn agbébọn àti àwọn afẹ̀míṣòfò kó máa tẹ̀síwájú lápá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ribadu tẹnumọ́ pé ètò náà gbọ́dọ̀ jẹ́ ìpìlẹ̀ fún ìlànà ìjọba dípò kí wọ́n máa gbé kárí àbá. Ó ní ìwádìí tó péye lórí ipò àwọn ohun ìjà orílẹ̀-èdè yìí wọ́n ló ṣe pàtàkì fún ètò ààbò ilẹ̀ Nàìjíríà nítorí pé yóò jẹ́ kí ìjọba lè tọpinpin bí àwọn ohun ìjà ṣe ń wọ orílẹ̀-èdè yìí kí wọ́n sì lè ṣètò ìgbésẹ̀ ìkó ohun ìjà kúrò lọ́wọ́ àwọn ènìyàn lọ́nà tó múnádóko. Ìgbésẹ̀ yìí ń wáyé lẹ́yìn ọdún mẹ́wàá tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìwádìí rẹ̀ àkọ́kọ́ lọ́dún 2016. Iléeṣẹ́ rẹ̀ ti bu ẹnu àtẹ́ lu ẹni tó ti gba àkàrí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Àtíkù Abubakar lórí ẹ̀jẹ́ rẹ̀ láti dá owó ìrànwọ́ orí epo padà bí wọ́n bá lè dìbò yan òun gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027 nígbà tí wọ́n ṣàkàwé àbá náà gẹ́gẹ́ bí àtitan àwọn aráàlú àti àwọn ìgbésẹ̀ eléyìí tó fi ojú lè wá gbẹdẹ́kun ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ti ń jí padà lágbọ̀nbí tó wà. Olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìbára ló sọ̀rọ̀ Sunday Dare òun ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan lónìí nígbà tó ń sọ̀rọ̀ lórí ìkéde ààrẹ àyàn igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù níbi tó ti sọ̀rọ̀ wípé òun yóò dá gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú yíyọ owó ìrànwọ́ padà bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá fọwọ́sowọ́pọ̀ láti gbé òun wọlé gẹ́gẹ́ bí ààrẹ. Dare tó nà kàlébù sí Àtíkù lórí ìgbésẹ̀ láti yí ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọ̀rọ̀ òṣèlú ló jẹ́ kó di mọ̀ pé igbákejì ààrẹ tẹ́lẹ̀ náà ó ní ìwòye rẹ̀ òní pé ó lè ṣe àkóbá fún àwọn ìmúpadàbọ̀sípò eléyìí tó ti ń dé bá ẹ̀ka ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè wa Nàìjíríà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ilẹ̀ yìí Abbas Tajudeen òun ló ti sọ̀rọ̀ ìdánilójú sétí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí òun ló wà ní ìfarajìn láti ṣètò ìdìbò tí ó lọ ní ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀ ìyún ètò ìdìbò gbogbogbò ọdún 2027 eléyìí tó ń bọ̀ lọ́nà nígbà tó ń ṣàfikún rẹ̀ wípé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà wọ́n ní wọ́n pèsè àwọn àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n láti lè mú kí ètò ìṣèjọba àwarawa kó lè láǹfààní àti sẹ́lẹ̀ ró kó sì rẹ́sẹ̀ walẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ adarí ilé ọ̀jọ̀gbọ́n Julius Ihonvebere wọ́n nígbà tí wọ́n pe wọ́n láǹfààní àti tẹ́wọ́ gba àwọn ikọ̀ kan ilé ètò alátọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ orílẹ̀-èdè káàkiri ìyẹn IROYIN lórí àbẹ̀wò ẹ̀kúṣẹ́ eléyìí tí wọ́n ṣe ẹni tí ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Abbas olónàka sí àwọn àṣeyọrí eléyìí tí wọ́n rí lásìkò ètò ìdìbò sí ipò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn lọ́jọ́ àbámẹ́ta sátidé tó kọjá níbi tí wọ́n ní kálukú ti ń pè fún ìlànà tó tọ́ àti eléyìí tó yẹ lásìkò ètò ìdìbò. Ó tún sọ̀rọ̀ lórí ìṣojú eléyìí tó kéré jọjọ láàrin àwọn obìnrin ní ilé ìgbìmọ̀ aṣòfin nígbà tó jẹ́ kó dìímọ̀ pé nínú àwọn obìnrin tí wọ́n ní wọ́n ní wọ́n pé kò ju 15 lọ láàrin ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nígbà tí wọ́n sì ní àwọn 4 nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ tó ń ṣètò ìdìbò olómìnira lẹwa INEC òní wọ́n ti fọ̀rọ̀ dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé àwọn yóò tún jáwé sóbì
nínú bí wọ́n ti ṣe ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí wọ́n ó bá máa ṣètò gbogbogbò ọdún 2027 eléyìí tí wọ́n gbáradì fún lásìkò yìí. Àjọ náà eléyìí tó fọ̀rọ̀ ìdánilójú náà ránṣẹ́ nígbà tí wọ́n pe wọ́n láǹfààní àti máa tẹ́wọ́ gba àwọn ìgboyà táwọn èèyàn kan fi ránṣẹ́ sí wọn látọ̀dọ̀ àwọn àjọ lóríṣiríṣi, àwọn ẹgbẹ́ alátakò tó fi mọ́ àwọn aṣáájú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèkàn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìṣèjọba àwaarawa níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ tí wọ́n sì ń gbóríyìn fún àjọ náà lórí bí wọ́n ti ṣe ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí kálukú sì ń ṣe ètò ìfọwọ́tini fẹ́ẹ́ tí ṣe alága àjọ yìí ọ̀jọ̀gbọ́n Joash Àmúpìtàn nígbà tí wọ́n pé wọ́n tẹ́wọ́ gba àwọn ìkórajọpọ̀ àwọn èèyàn yìí lórúkọ ẹni tí ṣe alága fún àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ẹni tí ṣe olùbánisọ̀rọ̀ àti olùlanilọ́yẹ̀ lórí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀ yìí Mohammed Haruna òun ló dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí fún bí wọ́n ti ṣe láǹfààní àti sọ̀rọ̀ bó ṣe tọ́ àti bó ti yẹ pàápàá jùlọ lórí èsì ìbò tó jáde ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Haruna jẹ́ kó di mímọ̀ wípé ètò ìdìbò tí wọ́n ṣe ọ̀hún òun ni a pé yóò mọ láǹfààní àti tẹ̀wọ́ wájú látàrí ìfarajìn tí àjọ náà ní láti rí i pé gbogbo ètò ìdìbò òun ló ń lọ ní ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀ tí ó sì mọ̀ fi ayọ̀ sí ẹ̀kẹ́ kálukú. Àjọ tó ń gbógun ti kíkó àwọn ènìyàn lọ ṣe òwò ẹrú lókè ìta nílẹ̀ yìí NAPTIP tó fi mọ́ àjọ tó ní sí ọ̀rọ̀ ilẹ̀ Europe EU àti iléeṣẹ́ fún ìṣèjọba àwarawa àti ìrànwọ́ ètò ìdìbò òní ó ti kọ́ àwọn oníròyìn eléyìí tí wọ́n yàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa ìròyìn eléyìí tó bá ìlànà ìwà rere mu tó sì fi àwọn tí wọ́n pé wọ́n fi ìwà ipá ṣe ìbálòpọ̀ àti ìwà tí kò tọ́ láàrin akọ àti abo tí wọ́n fẹ́ kó di àfẹ́yìn eléyìí tí gun fi ṣọ́. Ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì náà eléyìí tí wọ́n ṣètò lábẹ́ ètò àtìlẹ́yìn fún ìfòpin sí ìfipábánilòpọ̀ tí àjọ Europe ń ṣe àtìlẹ́yìn fún òun ló jẹ́ apá kan nínú ìsapá wọn láti dá ikọ̀ kan sílẹ̀ eléyìí tí wọ́n pè ní SGBV Media Corps sílẹ̀ láwọn ìpínlẹ̀ eléyìí tí wọ́n ti yàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Olórí ẹ̀ka ìròyìn àti ìbáṣepọ̀ pẹ̀lú aráàlú fún àjọ NAPTIP Vincent Adékóyè tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórúkọ olùdarí àgbà fún àjọ NAPTIP yìí Binta Lami Adamu Bello òun ló ṣàpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ náà gẹ́gẹ́ bí ohun tó wáyé lákòókò tó yẹ. Ó tẹnumọ́ pé iléeṣẹ́ agbéròyìn jáde jẹ́ alábàáṣiṣẹ́ pàtàkì nínú ìgbógun ti ìwà ìfipábánilòpọ̀ àti ìwà tó dá lórí àkọ́tì ààbọ̀ láwùjọ wa gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Program tá a ṣe tí NAPTIP organize European Union ló sponsor idea international de ló implement it. Bottom line everything pé kí àwọn journalists media practitioners in the course of bó bá ṣe máa ṣiṣẹ́ wọn kọ́ máa ṣe ethically. ìdí tá a fi wà mí báyìí ni láti jẹ́ kí àwọn oníròyìn wa kàn mọ̀ nípa sexual and gender based violence ká lè kọ ìròyìn tó máa àwọn tí LGBT bá affect tó máa fọkàn wọn balẹ̀ tá máa tanná sí nǹkan tó máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ LGBTV then tá máa sọ fún àwọn tó jẹ́ pé àwọn ọ̀gá lọ́gá iṣẹ́ àwọn tó yẹ kó ṣe nǹkan tó a lè sọ pé ká ṣe nǹkan tá ń ṣe fún wọn ní ìrànlọ́wọ́ láti ṣiṣẹ́ wọn bó ṣe ká ṣe. Ọ̀gá àgbà NAPTIP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Káyọ̀dé Alfred àti àwọn ẹgbẹ́ tó wà fún ètò ìlanilọ́yẹ̀ àti ìtanijí eléyìí tí a pè wọ́n ní aláǹfààní àtiléwájú nínú ètò ìgbésẹ̀ yìí òní wọ́n sọ̀rọ̀ ìyún abilékọ Wilfred Akchu Egbuso òní wọ́n rọ àwọn oníròyìn láti ṣe àmúlò ètò ìròyìn lágbára àti àwọn nǹkan wọ̀nyí láti kó ipa tó tọ́ àti ilé ètò yẹ láwùjọ. ìdí tá a fi wà mí báyìí ni láti jẹ́ kí àwọn oníròyìn wa kàn mọ̀ nípa sexual and gender based violence ká lè kọ ìròyìn tó máa àwọn tí LGBT bá affect tó máa fọkàn wọn balẹ̀ tá máa tanná sí nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ LGBT then tá máa sọ fún àwọn tó jẹ́ pé àwọn ọ̀gá lọ́gá iṣẹ́ àwọn tó yẹ kó ṣe nǹkan tó a lè sọ pé ká ṣe nǹkan tá ń ṣe fún wọn ní ìrànlọ́wọ́ láti ṣiṣẹ́ wọn bó ṣe ká ṣe. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀la tí mo wá fún yín pé mínísítà fọ́rọ̀ ìbánisọ̀rọ̀ nílẹ̀ yìí àti ohun tó ní ṣe pẹ̀lú àwọn ètò ọrọ̀ ajé lójú òpó ti díjítà Dókítà Bọ̀sún Tìjání
òun ló ti ṣàlàyé pé ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ fún iléeṣẹ́ náà láti ṣe àgbékalẹ̀ àwọn ètò kọ̀ọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti dí àlàfo eléyìí tó wà láàrin àwọn ọmọ Nàìjíríà bíi mílíọ̀nù lọ́nà ogún níye. Bákan náà làwọn afọyín pé ààrẹ Tinubu lólèdè yìí ló ti láǹfààní àti tẹ́wọ́gbà ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní iléeṣẹ́ ààrẹ tí ń bẹ nílùú Àbújá. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí bẹ̀rẹ̀ ètò ìwádìí ọ̀rẹ́ kìnìún lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ohun ìjà àti àwọn nǹkan mìíràn eléyìí táwọn èèyàn ń lò láti fi dà lóru. Iléeṣẹ́ ààrẹ bu ẹnu àtẹ́ lu ẹni tí í ṣe igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí Àtíkù Abubakar lórí ipa rẹ̀ láti dá nǹkan tó ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ orí epo padà bí wọ́n bá dìbò yàn án lọ́dún 2027 gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó ń ṣàkàwé àbá náà gẹ́gẹ́ bí ohun tí kò tọ́ tó sì lè ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ń padà bọ̀ sípò. Àjọ elétò ìdìbò olómìnira lẹwa Nàìjíríà INEC ti fi ọ̀rọ̀ dáre lójú síta fún ọmọ Nàìjíríà wípé àwọn yóò tún jáwé sóbì bí àwọn ti ṣe ṣe nínú ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà táwọn ó bá máa ṣètò ìdìbò gbogbogbò tọdún 2027. Èyí ló pin ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wà látọwọ́ Kẹ́misọ́lá Williams. Ẹ má gbàgbé pé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @Wells Radio 893 nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @Wells Radio 893 FM fanpage. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ tàbí kẹ́ pè sórí ẹ̀rọ 09168932000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adedamola Oloyede lómùrè náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM. Ọlọ́run yóò bùkún fún yín ọ̀run ayọ̀ láòsùn. Ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, 89.3 là wá ń gbọ́. Ẹ má gbé kúrò níbẹ̀ o, ẹ má yí kúrò ní West Radio 89.3 là wá ń gbọ́. 89.3 là wá ń gbọ́. Àní kẹ́ ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, ẹ má gbé kúrò, kẹ́ ẹ má yí kúrò. 89.3 là wá ń gbọ́. Ẹ má gbé kúrò ní West Radio. Ẹ má yí kúrò. 89.3 là wá ń gbọ́. Olúyọ̀lé là wá. 89.3 là wá ń gbọ́. West Radio 89.3 FM kànga gbọ́nmágbẹ́. Come and see West Radio, your preferred awesome radio. 89.3 FM na baba. Come and see West Radio, come and see baby. 89.3 FM na you be your girl. Come and see West Radio, your preferred awesome radio. 89.3 FM na baba. Come and see West Radio, come and see baby. 89.3 FM now you be your girl. The news that is suitable, entertainment that makes you happy, sport, education and family affairs. Come and see West Radio, come and see baby. 89.3 FM now you be your girl. Come and see West Radio, your preferred awesome radio. 89.3 FM now baba. Come and see West Radio, come and see baby. 89.3 FM now you be your girl. West Radio 89.3 FM, your preferred awesome radio. Ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ ó máa gbọ́ lásìkò yìí lórí ètò wákàtí ọgbọ́n òní ó máa jáde láti pàṣẹ ìmísí ẹ̀mí mímọ́ láti ẹnu bàbá wa wòlíì